jà ní Boko Haram nìyẹn wọ́n bí tí mo ti yìn wọn pààyà orí Ọlọ́run àwọn ó ń jà wèrè níyà ìdíso wèrè ní ẹni bílẹ̀ ìsọ̀rọ̀ pé kí yẹ̀ mọ́ gbàbí ẹni má gbàgbé ìgbé ibi. kò fẹ́ da eré ilẹ̀ ìyá ìwà níbi bí ìnìwé bílẹ̀ o ilé ẹni wà mú wẹ́sẹ̀ gbàgbé lẹ. ẹni jẹ́ ìwọ ó yá kí ló ṣẹlẹ̀ kọ́ bílẹ̀ ẹni nínú rẹ̀ wọ́n ní. fẹ́ da ojú wọlé ojú wọlé náà ẹni nínú sọ̀rọ̀ yẹ̀pẹ̀lú rẹ̀. àwọn ẹsẹ̀ mo tẹ yẹ̀pẹ̀lú yìí ni. ẹ bọ̀ wẹ̀rẹ̀ bàtà ló fi jẹ́ bàtà ìjà ìyẹ̀pẹ̀ ìjà